يا جماعة المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والصادقين والصادقات قولوا لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. adúpẹ́ fún Ọlọ́run Ọba gẹ́gẹ́ bí tafsir Lagos Central Mosque tá ń bá bọ̀ àyà tá dé lánàá tá sùn sí lánàá òun náà ní Quran chapter 29 verse 56 la sùn sí. lágbára Ọlọ́run a máa gbé láti 57 lénìí. Ọlọ́run Ọba kó wọ́n ṣàfún wa lágbọ́yé. ìtàsùn sí lánàá ni pé a'udhu billahi minash shaitonir rajim wa min sharril kuffari wal husad wa min ghadabil jabbar al-'izzatu lillahi wa lirrasuli wa lil mu'minina bismillahir rahmanir rahim ya ibadiyal ladina amanu إن أرضي واسعة فإياي فاعبدوا كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. Ọlọ́run sọ fún wa ní ìrántí ibi tá a sùn sí lánàá pé ẹ̀yin ẹrú mi Ọlọ́run, ẹ̀yin ẹrú sìn mi, ẹ̀yin tẹ́ ń gbààwẹ̀, tẹ́ ń kírun, tẹ́ ń ṣe gbogbo tí mo ní kẹ́ ṣe. Tẹ́ bá rí àwọn tó fẹ́ kòdìwọ́ bá yín tí wọn ò fẹ́ kẹ́ráyè sin Ọlọ́run Ọba, ìyẹn ni mo ṣe pa yín láṣẹ pé ẹ ṣe ìjírá bá nàbì Muhammad náà ṣe ìjírá. ìjírá tá nàbì ṣe kì í ṣe pé mi Ọlọ́run Ọba ò lágbára láti bá kọ́ńkà àwọn ará Mẹ́kà tọ́lùkùbí tó fẹ́ gbà. mo fẹ́ fi kọ́ ẹ̀yin tó kù náà lẹ́kọ̀ọ́ ni wípé tíbi kan ò bá gbà yín láti lè sin Ọlọ́run Ọba, nítorí pé ẹ̀sìn Ọlọ́run Ọba ṣe pàtàkì fún yín. ẹ kú òǹbẹ wá bomi tí àyè ó ti gbà yín láti lè sin lọ́hùn. àpẹẹrẹ irú ẹ̀ ní irú ìtaari níwọ̀nba ṣókí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. a lè pèrun débi tá a lè lọ kírun mọ́ṣáláṣí. ìyẹn ò wá ní ká má kírun, a gbọ́dọ̀ máa kírun nínú ilé wa. Ọlọ́run ní tẹ́ bá lè ṣe irú eléyìí, èmi Ọlọ́run Ọba mo ti dúró lẹ́ni tí ó san yín lẹ́san. nítorí wípé kí ni fa iyaya fa'budun, tẹ́ bá sìn mí ẹ bá mi, bẹ́ẹ̀ tún sìn mí ẹ máa bá mi. ìyẹn láyà tó tẹ̀lé ló fi ń sọ fún wa yìí pé kullu nafsin, gbogbo ẹ̀mí pátápátá za'iqatul mauti ni wọ́n tọ́ ikú wò. tọ́ wá tọ́ ikú wò tó bá jẹ́ pé ibẹ̀ ló parí sí ni kò bá dá, àmọ́ kò parí síbẹ̀. thumma ilayna turja'un, lẹ́yìn tẹ́ bá tọ́kú wò tán tẹ́ bá kú ẹ wá padà bọ̀ lọ́dọ̀ àwa Ọlọ́run. ẹ̀rí tọ́lọ́run sọ ni wípé gbogbo tọ́lọ́run bá sọ pé kullu, gbogbo ẹ̀mí, gbogbo tó wí yẹn ni pé kò yọ ẹnì kankan sílẹ̀. èèyàn lówó ni, èèyàn jẹ́ tálákà ni, èèyàn jẹ́ kódà ẹni tó ní mímọ̀ tí ìmọ̀ ẹ kọjá. ẹ wo àwọn èèyàn tọ́lọ́run tó ti mú kù lórí ilẹ̀. ẹni tó ga jù láyé tí ò yẹ kó kú lànà Muhammad sallallahu alayhi wa sallam, síbẹ̀síbẹ̀ náà ikú mú lọ. so ta ló tún kù? bàbá wa Ádámù Lágége, bá tiẹ̀ mọ Ádámù ta kọ́kọ́ àmọ́ Ádámù Lágége ọlọ́mọṣàbá túnbà fọ̀rún kẹ́ bàbá náà, nínú àwọn tó jẹ́ ká lè kéwù wá nìyẹn. níjọ́ tí bàbá yìí kú, gbogbo Nàìjíríà mì tìtì. ìyẹn ni nígbà táwa lè kéwù tó ń sọ fún wa pé ikú bá ṣe pa ikú láyé o, àbábá Muhammadu àbábá Muhammada ọ̀kẹ́ mẹ́fà lẹ́gbàjì àwa ò bá kàn láàyè mọ́. orin yẹn lọ bẹ́ẹ̀ torí pé ikú yìí gbogbo wa náà ni ó pa. Ọlọ́run wa ní tó bá jẹ́ pé ikú yìí ó pa wá, adẹ̀parí ẹ̀ síbẹ̀ ni, tí ò sẹ́san, tí ò ṣe pà ń bọ̀ padà wá bọ́lọ́run ni, kò bá dá fún gbogbo wa. alábòsí ò bá ti wọ́rì, kò síbi tí ó ti jìyà àbòsí tó ṣe. àwa tá a fẹ́ sin Ọlọ́run gan àbá ti wọ́rì láti sin Ọlọ́run torí kò síbi tá a ti gbẹ̀san. àmọ́ torí pé a máa padà lọ bọ́lọ́run ló ṣe jẹ́ wípé ikú òun ni another milestone tá a máa gbà kọjá, ibùsọ̀ kan tún lòun náà tá a máa gbà kọjá, tó pé ibìkan láti ń bọ̀ tẹ́lẹ̀.
ibì kan la ti ń bọ̀ tá a mọ̀ ibi tá a wà akọjá ibùsọ̀ kan la fi bọ́ra wa láyé tá a wà yìí tó tá a bá tún kúrò láyé tá a wà yìí a tún máa kọjá ibùsọ̀ kan ikú yẹn ni ó máa máàkì pé a ti kúrò láyé yìí a tún fẹ́ lọ sáyé ibòmíì Ọlọ́run fi ní summa ilayna turja'un ọ̀dọ̀ àwa náà lẹ́ padà bọ̀ tẹ́ bá lọ wọnú Quran chapter 62 verse 8 Ọlọ́run sọ níbẹ̀ pé kúl ìwọ Muhammad bá ń sọ fún gbogbo àwọn èèyàn pé innal mawta alladhi tafirruna minhu fa innahu mulaqikum summa turadduna ila alimil ghaibi wash-shahada fa yunabbi'ukum bima kuntum ta'malun ikú tẹ́ ń sá fún ó máa lé yín bá ń jọ kan tó bá lé yín bá kò kàn ní jẹ́ pé ẹ kàn máa kú lásán ẹ máa padà wá sídò èmi Ọlọ́run ẹ bá wá gbẹ̀san ẹ̀san olè wá gbà Ọlọ́run nígbà tí gbogbo wa bá kú tán tàbá padà wá sọ́dọ̀ òun Ọlọ́run wá ní alladhina amanu wa amilus salihah ẹ̀rí gbogbo àwọn tí wọ́n wá gbọ́ Ọlọ́run gbọ́ nínú yín tí wọ́n tún wá fiṣẹ́ dáadáa pẹ̀lú ẹ̀ gbogbo wọn pátá làwọn Ọlọ́run ti pèsè kalẹ̀ fún kí la pèsè kalẹ̀ fún wọn lanubawwi annahum minal jannati ghurafa tajri min tahti al-anharu khalidina fiha fani'ma ajrul amili Ọlọ́run ní gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ Ọlọ́run gbọ́ tẹ́ ń ṣiṣẹ́ dáadáa ìgbàgbọ́ yìí náà òun la wà lẹ́nu ẹ̀ lọ́wọ́ yìí o ìrun tá ń kí ìgbàgbọ́ ni o àwẹ̀ tá ń gbà ìgbàgbọ́ ló jẹ́ ká lè má gbà o zakata ń yọ tọ́lọ́ ní ká yọ zaka ìgbàgbọ́ ni o Ọlọ́run gbogbo yín tẹ́ wá gbà mí gbọ́ wàá mi lọ sọ̀rọ̀ yà tẹ́ wá fiṣẹ́ dáadáa tẹ̀lé gbàgbọ́ yín tọ́lọ́ ń sọ fún wa ni pé kò tí ì tó kéèyàn máa kírun tí ìwà ẹ̀ ò bá da o torí pé irun tí mo ní kẹ́ kí yẹn kó lè gba ìwà àbàjẹ́ kù lọ́wọ́ yín ni mo ṣe ní kẹ́ máa kí so irun kíkí ìsìn lọ́run àti ìwà iṣẹ́ dáadáa ìwà rẹ̀ ó gbọ́dọ̀ máa tẹ̀lé ra wọn nìyẹn lọ́run sọ ń bí pé ẹ̀yin tẹ́ bá lè kó méjèèjì papọ̀ ẹ̀yin mo máa bá yín kọ́ àwọn mansion kan sílẹ̀ nínú ọgbà àlìjánnà ẹ̀rí ntọ́lọ́run sọ ń bí ni pé lanubawwi annahum minal janna máa kọ́ àwọn mansion Ọlọ́run abúlẹ̀ nínú àlìjánnà á kọ́ mansion fún yín Ọlọ́run sọ pé mansion ẹ̀yọ̀kan ó ní gúrafán plural ni nínú èdè Lárúbáwá fún gúrfatún mansion ẹ̀yọ̀kan nìyẹn àmọ́ tó bá ti di gúrafán ó di ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run ní máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ ilé ńláńlá máa kọ́lẹ̀ fún yín níbo lọ́gbà àlìjánnà ibi tẹ́ máa kọ́lé tèmi sí fún yín ó yàtọ̀ sí ìtẹ́yìn kọ́ ń bí ẹ̀yin olówó ti bí ẹgbẹ́ omi lẹ́ ń kọ́ ti yín sí bàbára ti ń ṣe mọ̀ nìyà bọ́ tèmi ti máa kọ́ orí omi ló máa wà omi á máa ṣàn lábẹ́ báyìí omi tó ń ṣàn lábẹ́ yẹn ló máa jẹ́ kí àwọn atẹ́gùn aládìídùn kó máa fẹ́ sí yín Ọlọ́run ní bí n ṣe máa ṣe nìyẹn o nígbà tí bá wá fi yín sínú àlìjánnà náà tán bẹ́ẹ̀ bá ti wọ bẹ̀ khalidina fi ibẹ̀lẹ̀ máa gbére tí nǹkan kan kò ní gbé yín kú ń bẹ̀ mọ́ ṣe pé inú ìgbádùn tẹ wà láyé tẹ́lẹ̀ ikú ló mú yín kú ń bẹ̀ ikú ò ní mú yín kú l'àlìjánnà ikú ẹnìkan kan ò ní kú ń bẹ̀ mọ́ nígbà tí a bá ti wá wà ń bẹ̀ ẹ máa wá gbádùn lọ Ọlọ́run sọ wípé ni'ma ajrul amilin eléyìí ni èrè tó dáa jù fún àwọn tí wọ́n bá ṣiṣẹ́ dáadáa ẹ̀san tó dáa jù tí máa san fáwọn tó bá ń ṣiṣẹ́ dáadáa eléyìí náà ni nítorí ìdí eléyìí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣiṣẹ́ dáadáa Ọlọ́run sọ pé ẹ má rò pé ṣe lásán kò gbé o gbogbo ẹ̀ ló lẹ́san Ọlọ́run wá tẹ̀síwájú pé àwọn tí mò ń sọ pé wọ́n ṣiṣẹ́ dáadáa wọ́n sin lọ́run yìí àwọn kí ni allazina sabaru àwọn ẹlẹ́ni tó ṣe sùúrù ìtọ́lọ́run sọ fún wa ń bí ni wípé ìsìn lọ́run àti iṣẹ́ rere nǹkan méjèèjì yẹn sùúrù ló ṣe é fi ṣe ìrun kíkí sùúrù la lè fi kí àwẹ̀ gbígbà sùúrù la lè ní láti lè fi gba àwẹ̀ bẹ́ẹ̀ yóò bá ní sùúrù kò lè gba àwẹ̀ pàápàá jùlọ inú ìlà hílò ta bára wa tó dáyé sìn gbogbo wa la wà lé tán ti wà mọ́lé sìn a lè jáde a lè ń gbà àwẹ̀ tí ò bá ṣe pé a ní sùúrù torí tọlọ́run kébi máa payàn kéèyàn dẹ̀ ní oúnjẹ nínú fíríjì kó lóúnjẹ ní kíní kó ní nǹkan tútù kó ń gbẹ́dẹ̀ máa gbẹ́ ẹwọ oòrùn tó mú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí láì ṣe pé Ọlọ́run fi ọlọ́pàá kan tiwa kó máa ṣọ́ wa pé a gbọ́dọ̀ jẹun àdẹ̀ débẹ̀ ọkàn wa ò tiẹ̀ lọ́bẹ̀ pé ká tó jẹ sùúrù la ní la fi ń sin lọ́run sùúrù lèèyàn ní tó máa fi rí nǹkan àrámù tó dùn báyìí tó lè fi kápá ẹ̀ pé a'udhu billahi minash shaitani rajim sùúrù náà ni lọ́lọ́run ṣe fi ròyìn wa pé gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe sùúrù tẹ́ fi ríṣẹ́ omi Ọlọ́run ṣe tẹ́ fi rẹ́sìn ẹ̀mí Ọlọ́run sìn
ẹ̀yin lẹ ní yàrá tí mo ní mo máa kọ́lẹ̀ fún yín o, àwọn mansion tí máa kọ́lẹ̀ fún yín lọ́gbà àlìjánnà ẹ̀yin lẹ ní o, kí wá ṣe pa àkànṣe sùúrù lásán. wa ala rabbihim yatawakkalun, sùúrù tá a ṣe a fi ṣe ìgbẹ́kẹ̀lé lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo ohun tá à ń ṣe yìí kò já sásán, pé Ọlọ́run ò ní jẹ wá gbé, àmọ̀pá lẹ́san tá a máa gbà lọ́dọ̀ Ọlọ́run. Nínú ta kánú tíra ni pé àwẹ̀ tá a gbà yìí ńgbà tá a bá máa gbẹ̀san ẹ̀, Ọlọ́run ní mo ka tíra kan tá a Nábì sọ bẹ́ẹ̀ fún wa wípé tó bá jẹ́ ògbédà kíámọ̀ gbogbo wa ńgbà tá a bá tò síwájú ibi tí Ọlọ́run ti dá wa dúró, pé gbogbo wa dúró, a máa dúró lórí ìdúró ń bẹ̀ ọjọ́ kan tá a máa fi dúró yẹn káhàmùsínà alifasana tí mímọ́ ta ọdún tá a bá gbèsè gbẹ bá ṣe ń ka ọjọ́ tiwa tá à ń kà lọ́wọ́ yìí wọ́n ní ó máa ṣe déédéé 50,000 years ọjọ́ kan yẹn. Orí ìdúró yẹn nígbà tá a bá wà ń bẹ̀ Ọlọ́run àwa rán màláíkà sí wa, àwa tá à ń gba àwẹ̀ Ramadan, wọ́n á ní kó wá fi ìyẹ́ sí wa lápá bí ìyẹ́ màláíkà tó lè fi fò, àwa wá fò, wọ́n á ní ká nìṣó, àá gbéra kó ń bẹ̀, àwa fò lọ, tá a bá fò jọgbà àlìjánnà tá a bá fẹ́ wọlé. Wàkọ́lá hazanil màláíkà, ẹni tó ń ṣọ́ màláíkà tó ń ṣọ́ ilé ẹnu ọ̀nà ọgbà àlìjánnà, hazanil janna, àwọn ló máa dá wa dúró pé ẹ dúró ń bolẹ̀ yín ti ń bọ̀. Min ayna man antum min ayna jitum, ẹ̀yin wo rè ń bolẹ̀ ti wá. Afara'aytum al-hisaba wa ma maraktum ala sirat, báwo ló ṣe yá yín tó yà àwọn tó kù yín wà lórí ìdúró ń bi tán wà lọ́hùn, báwo lẹ́yìn ṣe débí. Ẹ dúró ṣèṣirò iṣẹ́ ni, ẹ gba orí afárá sirati kọjá ni. Afárá tá à ń sọ yìí ó máa tèkì ẹlòmíì ní 100 years kó tó kọjá ń bẹ̀. Bí kinní náà ṣe tínrín tó bí òwú ìyẹn lẹ́gbẹ̀dọ̀ kọjá ń bẹ̀, iná já náà ló dẹ̀ wà lábẹ́. Tọ́pìkì míì nìyẹn jọ míì. Màláíkà yóò máa wá bí wa kí ló dé tẹ́ tó yá yín tó yìí. A máa sọ fún ọ pé tó àbádàná ńlá àṣírám fi dùnìyà, nígbà tá a wà nílé ayé a sin Ọlọ́run lọ́nà tó pamọ́ tó jẹ́ pé ẹnìkan kan ò mọ̀ bóyá a sìn lóòótọ́ àbá a sìn Ọlọ́run nìkan ló lè determine pé a sìn lóòótọ́ lọ́nà tá a gbà sí yẹn. Ọlọ́run náà wá decide láti sọ wá lẹ́san sírran lọ́nà tẹ́nìkan kan ò ní mọ̀. Màláíkà wá wò pé irú ẹ̀sìn wo, màláíkà Jibril ni ó wà gbà wá pé àwọn tó gbààwẹ̀ nígbà tó wà láyé ni àwẹ̀ ẹ̀sìn kọ̀ọ̀kan ní Ọlọ́run nìkan ló lè determine ẹni tó gbà. Ọlọ́run ṣe sọ fún wa pé ànábì ṣe sọ fún wa pé Ọlọ́run sọ fún mi pé as-sawmu li wa ana alladhi ajzi bihi, pé àwẹ̀ tí mo ní kẹ́ máa gbà yìí èmi Ọlọ́run nìkan ni mo lè determine ẹni tó gbà nù yín. Torí ìdí ẹ̀ náà èmi náà ni mo lè determine ẹni tó ṣe kí ni, èmi náà ni máa determine ẹ̀san tí máa san fáwọn tó gbà tí mo mọ̀ pé wọ́n gba àwẹ̀ náà dáadáa. Nítorí ìdí eléyìí ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Sùúrù la fi ń ṣiṣẹ́ Ọlọ́run, sùúrù la fi ń kírun, sùúrù la fi ń gbààwẹ̀, sùúrù la fi ń sá fún haramu láti jẹ, sùúrù la fi ń sá fún ṣekúṣe. Gbogbo ìṣekúṣe tó jára mu ẹ rí pé ibẹ̀ ni adùn wà, ibẹ̀ ni àṣetánì ló dúró sí ìdè wa. Àmọ́ ńgbà tá a bá ní sùúrù àwa kápá ojú kòkòrò wa, àwa ní lọ́bẹ̀. Lọ́lọ́run sọ fún wa pé tẹ́ ẹ bá gbàgbé ń bomi, ó sọ pé wajazahum bima sabaru jannatan wa harira, jannatan wa harira, jannatan wa harira, wajazahum bima sabaru jannatan wa harira. Àyá Kùránì làwọn èèyàn sọ lórí yẹn pé Ọlọ́run ní a sọ gbogbo ẹ̀yin ọmọ àlìjánnà lẹ́san bima sabaru, torí sùúrù tẹ́ ní. Torí pé Ọlọ́run náà mọ̀ pé kò rọrùn nígbà táwọn kan ń jọ̀sán tó ń gbádùn àwa wá febi panú, nígbà táwọn kan tí wọ́n ń ṣe fàájì àsìkò yẹn làwọn máa dìde kó lára pé àsìkò òun ti tó àwa lọ kírun. Sùúrù yìí tẹ́ ní tẹ́ fi ṣe tèmi Ọlọ́run, òun náà ni máa fi sọ yín lẹ́san àlìjánnà. Torí ìdí eléyìí ó dọwọ́ wa, ẹ jẹ́ ká sùúrù wa, ẹ jẹ́ ká tún gbìyànjú kó tún yìí pọ̀ sí dáadáa ká lè fi sin Ọlọ́run. Pàápàá jùlọ irun mú lówó kò ṣeé fàtú, sùúrù lèyẹn lè fi mú owó téèyàn ṣe wàhálà kó tó rí tújọ, kó tó rí kójọ. Ọlọ́run wá ní ká yọ zàká ń bẹ̀. Yàtọ̀ sí zàká, Ọlọ́run tó wá ní ká máa ṣe sọ́dákọ̀, kéèyàn mú owó tó jẹ́ pé owó àwọn alákọ̀wé wá ní my hard earned money, pé owó tí mo làágùn kí n tó rí, tí mo ṣe wàhálà. Ọlọ́run ní síbẹ̀síbẹ̀ náà mo mọ̀ pé ẹ̀yin lẹ ṣe wàhálà, àmọ́ ẹ mú nínú ẹ fún àwọn tí wọ́n wà nísàlẹ̀ lọ́dọ̀ tí wọ́n tó yín. Ẹ wo tọ́lọ́run wí níbì kan, ó ní al-kazimina al-ghayza wal-'afina 'ani n-nasi wallahu yuhibbul muhsinin. Ó lóun nífẹ̀ẹ́ àwọn tó bá ń ṣe dáadáa. Ó wá fẹ́ define àwọn wo làwọn tó ń ṣe dáadáa tó ń sọ. Ó wá ní alladhina yunfikuna fi sarra'i wad-dharra'i,
àwọn tó ṣe wípé wọ́n náwó wọn nígbà tára dẹ̀ wọ́n tún ná owó nígbà tára tún ní wọ́n. Irú sùúrù yẹn lọ́lọ́run ló tẹ̀sí wò lọ́dọ̀ àwọn olówó wa ń sìn. ẹ wo ìsémọ́lé tá a wà yìí, a lè ṣiṣẹ́ kún owó tá a ti ní, àmọ́ bá a ṣe lè ṣiṣẹ́ kún tó bá ṣe ní kò sí Ọlọ́run ti gbé àwọn kan dépò wípé kódà kọ́ máa ṣiṣẹ́ fọ́dún kan nítorí máa jẹ tó máa mú tó yìí máa ṣẹ́kù yìí pọ̀ rẹpẹtẹ ó wà lọ́wọ́ wọn. Ọlọ́run wá fẹ́ wò bóyá torí pé ẹ̀rá yìí ṣiṣẹ́ mí kún ìtó wà lẹ̀, bóyá ẹ̀ ní náà ní tí mo fún yín kẹ́ fi ṣàánú àwọn tí wọ́n já láì ní. Eléyìí náà jẹ́ ká dá Ọlọ́run mọ̀ pàápàá. Ẹ wo ẹ̀yin àwọn ìjọba tọ́lá wọn fẹ́ fún wa ní palliative, tó bá gbóúnjẹ lọ sádùúgbò kan, àwọn èèyàn tó bá yàgò wọn ládùúgbò ń bẹ̀ kò sí oúnjẹ tó lè gbélé wọn máa sákò ń bẹ̀ ni. tí pé àwọn tálíkà Ọlọ́run pọ̀ kọjá bó ti yẹ, àwọn tọ́lọ́run ń bọ́ nìyẹn tẹ́yìn ò mọ̀. Ẹlẹ́pèsè iṣẹ́ wà lù kíní kan wà lù, àwọn kan àwọn ìsìnlẹ̀ máa mọ bọ́lọ́run ṣe ń jọ́ lọ́run. àwọn ẹ̀yin èèyàn lásán sí ayé nìyẹn, kò tí ì kẹranko tọ́lọ́run ń bọ́, kò ì kẹja tọ́lọ́run ń bọ́, kò ì kẹyẹ tí ò sínú bọ́jẹ́ẹ̀tì yín o, tó yẹ pé Ọlọ́run ló ń bọ́ wọn. àwọn èèyàn nìyẹn. mo ń wo ní tẹlifíṣàn láìpẹ́ yìí, wọ́n kó oúnjẹ lọ síbi kan, àwọn tó ya jáde ń bẹ̀ oúnjẹ tí wọ́n kó wá kò lè ká 1/10 àwọn tó ya jáde láwọn tálíkà Ọlọ́run. Ọlọ́run ní alladhina yunfiquna fi sarrat, sùúrù làwọn olówó lè fi mú nínú owó wọn lọ́wọ́ tá a wà yìí. Ìwọ náà tó tí ní púpọ̀, àmọ́ tó bá wo ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé àti ẹ̀yìn bẹ́tà tiẹ̀, ìwọ náà mú nínú ẹ̀ kó fi sùúrù kó fi ṣe iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tá a wà yìí. Torí pé kí ni, yàtọ̀ sí COVID-19 àwẹ̀ wa ń ta, iṣẹ́ dáadáa tó bá ṣe ó ṣe kò ń gẹ inú àwẹ̀ double ládàá ló máa gbà, ó bẹ̀rẹ̀ láti 1000. so lọ́nà ṣe ń sọ fún wa pé alẹ́zínà sọ́bàrú, ẹ̀yin tẹ́ ẹ máa jẹ àǹfààní olùgbàgbọ́ òdodo tó máa gba mansion lálìjánnà tí mò ń wí, àwọn ẹlẹ́yìn tẹ́ ẹ ṣe sùúrù tẹ́ fi múnú owó yín, ẹ ṣe sùúrù ẹ fi sin Ọlọ́run, ẹ ṣe sùúrù ẹ fi gbààwẹ̀, ẹ ṣe sùúrù ẹ fi ṣe gbogbo tọ́lọ́run ní ká ṣe, ẹ ṣe sùúrù ẹ fi render services to humankind. Ọlọ́run ní ẹ̀yin gangan wàhálà rabbihim yatawakkalun, sùúrù yín ibi tọkàn yín wá wà ní wípé Ọlọ́run ló máa san yín lẹ́san, Ọlọ́run ní mò ní jẹ yín gbé. torí ìdílé ọdọwọ ẹnì kankan wa, àsìkò tá a lè gba aládá lọ́dọ̀ Ọlọ́run, tá a lè kófà Ọlọ́run, àsìkò náà la wà yìí. Ọlọ́run ọba kó má ṣàṣe nírọ̀rùn fún wa, Ọlọ́run ọba kó má fi eléyìí ṣe àṣemọ fún wa. èyí tá a tún gbọ́ lé ní Ọlọ́run má dùn wá ládàá ẹ̀, má ṣàjẹ́ kó lè wúlò, torí ká gbọ́ ò dàbí ká lè múlò. Lagos Central Mosque náà Ọlọ́run má jẹ́ kú láéláé. àwa tí à ń gbé ọ̀rọ̀ Ọlọ́run jáde fún yín bẹ̀ náà Ọlọ́run má jẹ́ ó rẹ̀ wá. àwọn tí wọ́n wá ṣe olùgbọ̀wọ́ ilé yìí pé gbà tá a lè wá mọ́ṣáláṣí ká lè kójọ bá ṣe ń ṣe tẹ̀fsírì tẹ́lẹ̀, ọ̀nà míì tún wà tá a lè gba, ọ̀nà míì tó wà tí wọ́n gbé gbà yìí kì í ṣe lásán owó ló bá dé. àwọn tí wọ́n wá fowó tiwọn náà lẹ́nu kòsíkòsí náà Ọlọ́run ní mi ò jẹ́ yín gbé o, wajazahum bima sabaru jannatan wa harira. Ọlọ́run má ṣàfi gbogbo àṣà ìjẹ́nà, ọlá la ilaha illallah, ọlá kun fayakun rabbi innal hudaka waya tukanurun tahdi biha man tasha, tukanurun tahdi biha man tasha, subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalina walhamdulillahi rabbil alamin. Brothers and sisters in Islam, I greet you in the best manner of greeting once again by saying Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We give thanks to Almighty Allah, we adore Him, we beseech His bountiful blessings to be continually showered on each and every one of us. Here we are today again on Lagos Central Mosque Ramadan Tafsir series. Yet, this is another day, day 5 of Ramadan, if I'm not mistaken. Today, our tafsir, we shall be moving on to the next verse of the same chapter that we have been trying to enumerate, to explain to our understanding since the commencement of Ramadan. Today, we shall be going to verse 57 of that particular chapter. If you can remember, that is chapter 29 that we have been reciting, Surah Al-Ankabut. In verse 56, Allah says, Ya ibadi yalladina amanu, oh my true servants, who believes in me, who believe in me, who believe in me in totality, wholeheartedly, inna aridi wasiya.
in case you have been disturbed, to be able to establish prayers because of my injunction somewhere on the surface of the earth. In Ardi Wasiya, my earth is so vast, in size, is so wide that you have the opportunity of moving from one place to the other, to another. So kindly find a way of going away from that place for another place that you can have the opportunity, the wherewithal, to be able to worship me in the way and manner that I have enjoined you. Allah now goes further. Because Fa'buduni, the act of worshiping me, your creator, is very, very important to me. If I don't ask you for anything, I'm going to ask you on that day when you shall meet with me. And that day is going to be very tough to the unbelievers. That is why Allah says in the Holy Quran somewhere else, when He says, on that day, nobody shall receive mercies from Allah illa man atallaha biqalbin salim, except those who come to meet with Allah with what? Clear conscience, clear mind, cleansed mind, purified mind. Who will have purified mind? Of course, there are those who establish their prayer as at when due, when they are still living, when they are still sojourning on the surface of the earth. There are those who are, magnanimous enough to give out from the endowments of Allah that Allah has given unto them. There are those who observe fasting for 30 days or so during this month of Ramadan. There are those who were able to follow the injunctions of Allah as given to us by the Holy Quran. So are you among those ones? This is a question you need to be asking yourself. Allah now goes further in the next verse when He says, Kullu nafsin za'iqatul mauti. This is very powerful. Kullu nafsin. Allah says, each and every living thing, nafsi, each soul. Nafs in Arabic language means soul. And soul is that spirit with which we live on the surface of the earth. I remember a scholar who taught us that وَأَنْتَ بِنَفْسٍ لَسْتَ بِالْجِسْمِ إِنسَانٌ, that you are a human being, you are who you are because of the soul in you. Because once the soul leaves your body, then you lose your name. You will never be referred to as your name again. They will say, oh, who has this body? Who has this body? They start to refer to you as body, no more with your name again. So it is the soul that is still in your body that gives you the opportunity to be able to answer to your name. So Allah says, every soul shall taste death. And you see, that is the moving up and down of every soul shall be made to come to a halt on a day. Which day? Because there are 3 days in very important days in the life of human being, just 3 of them. Do you know what they are? The first day when you were given birth to, when you came as a newborn baby into this world, you'll be crying. People will be happy because you are crying. Because that cry is a sign that we have really given birth to a baby. Because if not, the nurses or the medical personnel around will be trying to make you cry. But it is the cry that gives us the opportunity that, we have actually given birth to a healthy baby. That is the first important day in the life of a human being. The second important day is the day when man shall be made to return to his Lord, his Creator, his Provider, his Sustainer. The third day is the day that man shall be made to resurrect. So Allah now says that second day is very, very important to me. Likewise, it should be to you, because that is the day when you shall be made to stop whatever you will be doing. Death is no respecter of anybody. Whether you are wealthy, whether you are influential, whether you are highly knowledgeable or not. Even if you are a son of nobody, when the time comes, death will just come without knocking. A scholar said, when he was describing death, he said, وَعَلَمْ أَنَّ الْمَوْتَ دَقَّ أَعْلَمْ أَنَّ الْمَوْتَ سَارِقٌ دَقَّ شَخْصُهُ يَمُرُّ بِلَا رِجِلٍ وَيَمُتِشُ بِلَا Allah Akbar, بِلَا يَدٍ. Go and know, if you don't know,
get it to yourself that al-maut, death, the angel of death, is a kind of a stranger. Would I put it like a stranger that will visit you, a visitor that will visit you without notice? That, who is this stranger? Before you know it, he's taking your life. He says, he described him as a thief who banged into your apartment, into your privacy, without knocking, without taking an excuse. And you know what happens? He says he is able to come into your apartment because of the nature of his, his nature. Because of the way it has been created. He does not need anybody to open door to him before he enters. That kashaksu is very minute that he can pierce through any opening. That kashaksu, his body is so, it's even spirit-like. It's infinitesimal that it can penetrate to anywhere. However small an opening may be, death will find its way into your apartment, into your privacy, into that classic bedroom that you have, that nobody can enter except with your permission. Death will not seek for your permission before it gains entrance into that privacy of yours. The man now said in his poem that koshakasu'u yemurru yemusu bila yaddin wa yafirru bila rijlin. He used to take something without even having a hand, not a physical hand that does he have, but he takes things. He takes your life away from you, and after taking the life, yemushi bila rijlin, he moves away with your life without even a physical leg. So he's telling us that death, whether you like it or not, shall visit you on a day unannounced. It will visit you unannounced. So Allah says, Kullu nafsin za'iqatul maut. So if death now visits you and takes away your life, it would have been better for human being if that is the end of everything about you. It would have been better. Another scholar says, Iza amitina turikina walau kunna Iza amitina turikina lakana limau turohata kulla ayin. He says it would have been better for human being if it were to be that after our death we will be allowed to rest. Death would have been the grave would have been our resting place finally, without any other trouble. But walakin, that is not the case. It is not the end of human being, but it is just a means to another end. It's a milestone that man shall cross over. If you remember very well, you were coming from somewhere. You crossed over through a particular medium before you got here into this particular, material world. So you are crossing another ordeal to get to another place. The ordeal now is the death. So, when we die, it's not going to be the end. But what will happen? Ilayna turja'un. Allah shall make you to come back to Him. You now know what Allah says? Allah now says, your coming back to me will not be a fun at all. Will not be easy for you if you are not part of those alladina sabaru, alladina amanu wa amilu soliyah. If you are not one of those who believe in totality, in the do's and don'ts of Allah, wa amilu soliyah, and who are upright, who do good. If you are not one of those, then it will not be easy for you to meet with me. Allah says, if you are one of those, then lanubawi annahum min al-jannah, I will prepare for them several mansions in my own garden of Al-Jannah. Which type of garden? Not those gardens you build just by the river bank here. But my own garden will be such that rivers shall flow underneath it. Khalidina fiha. Therein they shall live, enjoy their life without tasting death again. Wa ni'ima
Ajirul amilin. Oh, that is a very good reward for those of you who do good, who are upright here, so that you shall meet with Allah in peace in the hereafter. I pray that Allah make it easy for us to be among those who shall be up and doing in terms of worshipping Allah and being upright. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil kareem.